سلام عليكم ورحمة الله وبركاته سورة الرحمن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام ولها الرز لأصف والريحان فبأي آلاء ربكما تكذبان إتما الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان سورة ألم في رأس النبي محمد لا تلفي على من نبي كنت تفي من نبي نقبل على تلي أدي دادا فنتيو سنلون لجو مجيجي لا تمن نقبلون دفاسي koto mu assassin na ko le ba ni yori si rere olon ni wa nabi arrahmanu lunjebe kini tuma rahmanu olon oba ajo ki aye ni olopolopo anu opolopo anu po fo olon de bi pe ni to se ti en ti o se ti e on kan po laye bi ke fe ni tin lowo be ni imale ni bi malentin bi mane keverin bi malentin kole ne keverin ko eni to gba tolohun indi nto fe en to ko tolohun na indi ti elaye nbi olohun oda yen ri nihi odo hun ko to wa di adayato ituma be le olohun fi nje rahman al-malikun olohun na ni ko gbugbo awon to nfi alqurani ma bi won tin se ma alqurani olohun na lo yesi ohun ni ko won papa julo olohun lo kwade muhammad alquran khalaqa al-insana allamahu al-bayan olohun yi ohun lo da eniyan eniyan koko ohun ni anabi adam baba lawa allamahu al-bayan o fi edeye oko ni eko adam olorun lo fi mo bi o se ma ba o malakeji soro ti oro ri oye o malakeji baka na ni bi mo nba nba un na so bi to malakeji o se ye un na olorun loko un ni je bayan asamsu wal qamar bi usban orun ati osupa won wa lori won sise tose torun osimi debi pe ise won na ni akole igba bayi ni won o se da olohun suru asuko won na ni orun ati osupa yi won ko gbodo rira won eyin eniyan awon eni olohun e dako e ja agboro olohun lagboye ẹ má jà á tẹ̀lé báyìí labalayé ni wọ́n ń wí nípa tàyìnmá ọlọ́run bí ọba di pé ọjọ́ bá yípo wọn a máa sọ pé ẹ kìlọ̀ fóòrùn
koso osupale oro iro ni gba osupo won orun ole dodo ara won diju al kiyama lonawo etimo pe osupo oda imale tara re ni bi ko se pe anfani imale torun to ba loku lataro dale ni osupo won nje okuku osupo wa fun re sugbon orun pelu nira ta fun ati gbigbona olorun na oju ona tirin ona lori ibudo bi orun ba lo ti gbona o ba fe da mo awo omo adama olorun wa ni ko mi ni o selu igba to bi ba selu orun imale re awadi balbalu eni to si fun ni lo njeje tele ni igba ti ohun na ba ri je keni ti gbo nje lowo re omo ni reti ohun ni to supa ni nkan fe nkan supa bi orun ba di pe imale re o lagbara mo ngba ta semilu eyi ti loku to supa ba ri supa wa ni okun re supa wa dam na la won alaima kanka won fi so pe ni e kilo fun orun ko so supa le orun won supa nja won ma wa lo lu aka ke se be Olorun ti ni han Nabi Muhammad ohun ni wipe orun ati osupa bi usbani kaluku se ti e lo di asiko ta asiro fun won ti won pari ise won o si pade ara won kaluku lo lojo na ti e ni ojo kan ba lo pade ka si gba pe aye pare to ba di igba ti olorun ko le olorun o pa won po to ba di asiko na ayo wa ku ayo tan orun wa gba faye tori eleyi isoro to wa nbi e man kankan ta ti tenu mo nbe ni ko di nto yanju fun angba ta gbo yi wan najim wan shajarun yasjudan wan najim ima jayra walayimi sugbon ni bi tolohun ba wa soro nihi olohun o pe ni rawo awon koriko ti oga ti nbe ninu igbo lo npe ni najim ko gade bi ka ti efo ka ti ko lohun fe ya si wa shajaru ati awon iji gbogbo be ti ri won ni awon na wa nnu igbo ni won wa lase yes do that won just follow kilo nfa ni iwe ni eto ni se lohun o be dada nu ngba na والسماء رفعها ووضع الميزان الله نسمع انك اون لون بيغا سمو اون الله ني واتي ليبو اون وا پاسه ايوا سما ما لو ايه تيه ايلهله ما وا نبه اوديدي ني سما وا لين باتو لون لا ما سبيجي اون له وان وا لوديدي كوكان Olorun tun wa pase fun toke fun o pin si meje ni fin je sam meje o pase fun ti ile na pin si meje ni fin je lele meje pelu awon tin be laarin meje je sira won wa wada al mizan o si gbe osun akale gbogbo nje o ba ma se laarin eyan omo adama okunrin obinrin yin ki abosi o ma sele nbe Allah tabiga fili miza pe ogboro se agbere be mba won nkan fun ayin ati aye dati ma won ati nte ma fi won nkan na wa kimu li wasna bil kisti wala tukhziru li mizan Allah ni agbe osun na do kodogba kogugere wala tukhziru lil mizan e ogbodo re nte won je abi nte fi won titori pa yin gboje ni ka wa won lo so lo ni owo re to fi wa ara nkan le do yin bo ti wo le goto emi olohun ti mo si da ago mo gbon won si bere n to ba ku leto re lowo eni ogbon to re je nje si ni wala arira awada ajini ana ola ni lele nko leyin gba mo pari ise mo mo wa te lele fu gba awon eda olon le mi mo se be ile na ni gba ti mo tele
on me di on se logo lati ma da mo ntin ba nlo tin bo lori e mo wa so fun lele na pe oni farabalẹ ni ko to farabalẹ na mo wa mu awon oke nla nla mo ese ka sori ile na mo fi kan ko to farabalẹ na de na mo wa mu nu oko emi olohun eyi tin je allah ismul jalala mo wa so sara le na o wa du owo mu eyan ma adama o kokan soso ni me mu le mejeje duro gbogbo ile aye ni me mu duro egberun oko emi olohun bi an ba ka si yin leti be ba gbo te tun gbo ti nu ni be ni dida ti mo da ile ele olagbara ju ise ti mo se lara dida teyin gan lo bawo le ti fe se ra yin si fi ya fakiatun wa nalu zatul akimam wala abda wadaga halil anam ila nani mo gbe kale fa won eda eda ni yan be yin lo njan fani ile alijan ni njan fani ile awon ko ran le nje ti won kankan awon eda ti won keroju yin te fe le mari temi olohun si mo bi won wa tin toju won awon na njan fani ile tori eleyan ma adama fiya faqi'atum wan nakhlu zatul akman awon eso todun jeta ba jeta ni fe ko to lenu wa mo mo fi sinu le na lara awon eso yi e gba pe ni omi kan le mi olohun ro mo ba su ojo ma ro igba ti mo ba ro omi kan yi na ni e npa e mu nbe e ri pe kokoro e wa wo ona temi nfi ola mi atagbara mi gbo orun orun mi na gba ma ro si ata be ba fi senu agoju yo ta yin omi kan yi na ni mi ro si ewuro e wo bo tin koro tan omi kan yi na si ni won le mi emi olohun ro si bi ireke e wo bo ti dun òun náà ni mo ń rọ sí bí ọsàn òun náà lẹ ń mọ owó ti dùn lẹ́nu omi kẹyìn náà ni ń rọ sí bí ọ̀gẹ̀dẹ̀ ẹwọ bó ti dùn òun náà ni sì ń rọ sí bí ọsàn wẹ́wẹ́ tá ń pè ní òrombó ẹwọ bó ti múró tó sì máa ń tani lẹ́nu ọlọ́run ní tó jẹ́ kí n sẹ̀wọ̀n yín kẹ́ ẹ lè mà mí náà ni wọn náhàlù ọlọ́run ní ọpẹ abi igi kan ti n bẹ lọdọ awọn larubawa ti o si lọdọ wa ni ito bẹ bi ko se pe laye kọọkan la n pe ni dabinu ọlọrun limi naa mo hu fun yin nu ilẹ naa zatul akmam awọn ni idi ti o se pe eso wọn wọn yin yọọ maa suru mọ lara awọn eyi to ni akoko nbẹ to se pe nibẹ ba to wa lalẹ tori n tẹ fẹ lo nu ẹ ọlọ́run lè mí náà mú sí wàlà hábù zòlẹ̀ áṣì bákan náà èmi ni mo ṣe àwọn nǹkan ẹyọ bíi kíni bí ò tí rí bí ẹ̀wà tá ń pèlé rèé bíi ṣèṣe bí ẹ̀pàkúta èmi náà mú sí tá ń pè ní bòróbòró èmi náà mú sí sí àwọn nǹkan bíi ìgbàdo ọkà bàbà àwọn wọ̀nyí ẹyọ ni wọn ẹ máa dàpọ̀ ní kó tó di pé ẹ rí lò kò ṣe é lò lẹ́yọ kọ̀ọ̀kan èmi ọlọ́run náà mo ṣe wọ̀nyí ẹ̀yin ọmọ ádámà kẹ́ ẹ lè mọ̀ mí náà ni kẹ́ ẹ gbà pé ṣíṣe tẹ́ ń bá ń sìn mí kò sádànù ńbẹ̀ a kò sí òsì ń bi ẹ̀sìn ọlọ́run fẹ́ntọ́ bá mọ wọ̀nyí kó tó máa sin lọ́hùn òun náà ó ti bẹ̀ mà pé bóun ti wò ó lè máa póun ń sakitiyan nípa á sin lọ́hùn tó láfitì síbi ń tọ́lọ́hun ṣe lára àwọn àtòrí tó ṣe fún kínkínlẹ̀ sí hun nípa eléyìí ọmọ ádámà ọlọ́run lèmi náà ni mo ṣe bẹ́ẹ̀ wàlà abùzùlù aṣùwọ̀n rẹ̀ hàn
biyan gan tan pe ni igbado o wa nu ohun ni suku ti o wa lara re atuwa fi sinu wa wa olorun la pa mo fun yin ki nkan mi o mo wo di wa te ba fe ho le e waju yo ba ka fun mi to le se yi nko mi olorun eyan ma adema ilu to sini abi lu okere oba kan be tin tun seru e ti se mi olorun ki igbado niyan e wo ka baba nigba ta fe yoko ka bole to wa gubere to hu jade eyin oloko te dako olorun ni e wa kitiyan yibo ti ma wo temi olorun lori ise yin ngba te kole tan e wa fese jin oka baba ni igbado ni e da sinu e leyin na e tun wa da yepele e tun fese jin e tun faru ko jin bi mo se wa la ona fun to fi wu jade olorun ni e ma npe bi se mi olorun oka baba yi na ohun na tun ni yanyan lara yanyan yi emi mo mo yi oka to wa nbe te ba pata olorun ni mo nfe yi ko yin ki je o to de laarin emi yin mo lati labi emi olorun tin je fun yin ken laye yin tori eleyi wa raihan awon ewe koriko tin tun je turare to lorun te to ma fi si bi aso yin be ba jeun te yo tan emi na mo se fa bi ayya alai rabbikuma tukanzibani olorun ni mo wa pe yin yen intelligent ni ewo ni ninu awon ore won yin ti olorun oba yin se ewo ni njero nbe awon to ko da hun njero ala won alije ni won ni wo olorun ayin ologo wo lo ba pataki gbogbo n to wi o to ni ko to ba ka wo eniyan tori eleyi je ma wa olorun di owo wa lati ma ka si se daada ka le ni ati botan olorun ba sa wala ni bahama to fi sura idalala ti alqur'ani olorun jo se se fun wa wala qur'an azim wala fatiha بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين السلام عليكم salamu alaikum wa rahmatullahi wa barakatuh isise elekeji khalaqali insana a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim khalaqali insana min salisalin kalfaqar wa khalaqali janna min marijin min nar fa bi ayyi ala'i rabbikuma tukadibani marajal bahraini yaltaqiyani بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان ولو الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان ويبكى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء
ربكما تكذبان يسأله من في السماوات والأرض كل يوم وفي شان فبأي آلاء ربكما تكذبان إتما خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان الله نيا يوم آدم تكوني يا تبني إوا تتيبو يقولي أن تبني لي أون آدم alaka ni nzana ọlọrun ni ohun da eniyan akọkọ ohun da latara kila ọlọrun ti da min zalisa alin kalifakari ọlọrun da adama latara ama ti won sun ti won fọhun kanakana bi koko ebu nbe lohun ti da adama wa alaka li jana o si da baba la awon alijani alijani akoko olorun lo hun da min marijin min nari alijani na ni nge tablita olorun lo hun lo hun da latara ejo bulabula eyi to dudu bibi ejo nani olorun ni nbe ni mo ti da baba awon alijani na فبأي آلاء ربكما تكذبان تدو بانكو الله ني مودا اوجو اورو مي كو ايين ادا ميجيجي اينا ني ايان تي الجنني ايوو نينو اوان ايدرا تي الله سي وين تيلي بي ني رنبه رب لما شركاني ورب لمغربا فبأي آلاء ربكما تكذبان رب لمشركين ورب لمغربين أنا من يبطني إبو يونكا ميجي ona ni oye ati oru nbi ton tin yo wa emi mu nibe warabuli magini ben emi mo si ni ibi ibuwo awon mejeji ton tin wo baka na emi ni mu ni ibuyo ospa ati orun ni ibi ton tin wo ola ni emi na ni mu ni ibuyo osa ati oru emi na ni mu ni ibi ti won tin wo ola na ni emi ni mu ni idunu ati banuje bi won ti yo emi ni mo si ni bi ti won wo si fa bi ayi alahi rabbikuma tukadiban to be n ko lara awon gbugbo awon idera ti olohun obe yin eyan ti alje nisin won yin e wo le ri pe ni ran nbe maraja li baharaini yalitakiyan بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان الله ني اوان تو بو تو سفا يوم ادم كل جافاني ناني كنن كانا مرجل بارين الله لو اون لو جو يبودو ميجي سيله اون جو سيله كو ما لفو رارا ري àwọn méjèèjì náà ni àpèjúwe wọn lọ́dọ̀ wọn náà ni òkun àti ọ̀sà èmi mojú méjèèjì sílẹ̀ yálítà kìíyáni ó dàbí pé wọ́n ń lọ pàdé ara wọn ni bẹ̀yìn náà mọ́ barisa hum ọlọ́ni gàgá kan bẹ láàrin méjèèjì láàyè abúgiyani kò jẹ́ wọn ráyè kan ra wọn ẹnìkan ló ṣe yíhun ni àbẹ́mi ọlọ́run ẹjúwe ọba míì tó bá tún lè ṣe bẹ́ẹ̀ فبأي آلاء ربكما تكذبان كي أبا يهي يوم آدم أو مي توكو أو بوتيري أو مي توسا
ewo bo ti ri enu atara esi wo anfani mejeji bi o ba si okun ati osa na ni gbogbo orun te nru kaye te nda ki bo le ba ma da si bo le ma gbe pelu orun na awon ni mo ni ko ma pa orun re o mele eyan ma adama to bi ayi ala rabbikuma tukadiban eduru awon idera ti olorun se wonyin eyin eyan ti arjani lara awon idera ori olorun to se fun yin olorun oba yin ewo le ri pe ni ronbe yi to ba je ro ewi ka gbo tori be ya kharuju minhuma lulu wal manijan fabi ayi alahi rabbikuma tukadiban ya kharuju minhuma lulu wal manijan yukhraju minhuma lulu wal manijan yukhriju minhuma lulu wal manijan فبأي آلاء ربكما تكذبان اللؤلؤ دامان والمرجان اتلك سجي تنفن سوسو تون جو لن لا فوني يخرج منهما ان جاد نو ميجيجي بودو ميجيجي نا قالو يدولون ابي يخرج منهما اللؤلؤ والمرجان awala pasa fo ma adama atuko mo leko won gbon won atu wonu budo mejeji na won atu atu se ku won ma mu jade deyaman pelu le kese gi won atu ma mu jade nbi odu mejeji na abi yukhriju minhuma lulu wa wal marjan olohun gan fo re nibi tojo ma adama o ti e le to ohun ni mu mejeji na jade latara mejeji فبأي آلاء ربكما تكذبان أيما آدم أتي الجنة أدرو لتلو أبا يسي أجو أجو تيبا باكوروني أناسي تاكورو للي ولو لجوار المنشات ولو الجوار المنشات في البحر كالآلام فبأي آلاء ربكما تكذبان الله ني متوا سي اون وي مكابه لا لا بودو نا لو الجوار المنشات اون اوكو جماكو جماكو تا ككالي تا كو ما با تي كان كالآلام wọ́n dàbí òkè ńlá ńlá fèdèbáàr àwọn tó ṣiṣẹ́ láàrọ̀ odò náà gbogbo bí wọ́n ti ń ṣe yí làhù làhù tọ́lọ́hùn nìkan ni àwọn ọkọ̀ náà tá a kàn tá a ṣẹ̀ tá a kọ́ ọba àti ìkà tí wọ́n ṣiṣẹ́ láàrọ̀ odò náà ẹlòmíì ọ̀bọ́lọ́hùn ni bí ọba yìí yí bẹ́ẹ̀ ẹ̀yìn ẹ mú ntá dàbí ìkúùkù nínú òkúta ẹ sọ síbi odò náà ǹjẹ́ yóò dúró ni àbí ọlọ́lẹ̀ láà ilaha illallah محمد رسول الله صلى الله عليه وسلم اما ادم بنت زكا مامي يا مامي اوا دورو نتي بي اوكو نا تي تو اوا اون جاتي مبلا لا وان تو وو اوا انت وان وان كو به كو تو كان وان ايرو امي ني اون جوري الله ني امي ني مو سي غوغو فبأي آلاء ربكما تكذبان ايين يا تي الجنه lára àwọn ìdẹ̀ra tí ọlọ́run ọba ń ṣe yìí ewu lẹ́rí pè ní rọ́ńbẹ̀. kùlùmọ́n alẹ́ àfáàní wọ̀yàbùká àwájí wúrọ̀ bí ká sílí jàlá àlìwálì ìkìrámì fàbí ayé aláàyè rabbi kùmà tukà dìmánì. ká ọlọ́run ní kẹlẹ̀ wá mọ̀ wọn ara yín kálukú ó gbé jẹ́ kùlùmọ́ni aláìháfáàní gbogbo ẹnìkẹ́ni ti ń bẹ láyé ipò tó lè ní ohun tó lè jẹ́ ohun tó bá kójọ lọ́la ayé gbogbo àṣẹ tó lè ní ohunkóhun tó ọba jẹ́
ẹni kẹ́ndín bẹ́láyé kádàrá dáa kádàrá ọ̀rọ̀ kálukú ni pé kálukú fáàní yọ padà tán jẹ́ ọjọ́ kan lójijì ni kálukú wa láàbọ̀ sí ọ̀dọ̀ ọlọ́run á kú láyé ńgbà tá a rò ìgbà tá a bá tẹ́gbálẹ̀ tá a táwọ̀ olè lọ́lọ́wọ́ pọ̀ yá á lè pa àti ìṣẹ́tẹ́ torí eléyìí bí gbogbo nǹkan bá wá sí mọ́ àwọn ènìyàn àní sí mọ́ àwọn àlìjẹ̀ní ò ní sí mọ́ àwọn ẹranko ò ní sí mọ́ àwọn ẹ̀dá míì náà tọ́lọ̀ ń dá bí òkè bí ilẹ̀ sọ́mọ̀ náà ò ní sí mọ́ ilẹ̀ náà ò ní sí mọ́ oòrùn ò ní sí mọ́ òṣùpá náà ò ní sí mọ́ àwọn ìràwọ̀ ò ní sí mọ́ débi ipá àwọn áńgẹ́ẹ̀lì àwọn mọ̀lẹ́kọ̀ ọlọ́run náà ò ní sí mọ́ ń gbọ́ bá yá gbogbo nǹkan ní àtàn iná àtomi èyí tá à ń lò láyé ń bí gbogbo ẹ̀ náà ò ní sí mọ́ wáyábùkà wájú rọ̀bì kàdúrú jẹ́lẹ́lì wọ́n ìkìrà wáyábùkà wájú rọ̀bì kàdúrú jẹ́lẹ́lì wọ́n ìkìrà tó ọlọ́run ọba gan ọba àwa nebi mahama ọba àti àtọ́ba tèmi yábùkà òun nìkan ni ọmọ wa bẹ ọlọ́run náà ni ọwọ́ àṣẹ́kù ọlọ́run tó ní sọ̀rọ̀jẹ̀lẹ́lì wọ́n ìkìrà ọlọ́run tó ní ntí ń jẹ́ títóbi wali ikra òun ló sì ní káṣọ èèyàn yẹyẹ dé èèyàn pàtàkì ọwọ́ ẹ̀ lọ́wà èèyàn kékeré kò di ńlá ńlá ọlọ́run náà ni ọwà lọ́wọ́ ẹ̀ olùsí tí ò ti ní nǹkan kan kó ní gbogbo ntáyé ní tọwọ́ ọlọ́run náà lọ́wà ìtumọ̀ tí ọlọ́run wá fi ní títóbi ìtóbi tí ọlọ́run tó fi yàtọ̀ sí gbogbo títóbi òun ni wípé gbogbo títóbi táwa ń tóbi àwa ọmọ ádẹ́mà àtàṣẹ́tà ní ọdájú pé ń gbàkálà àti ní tá a wà ní yẹ̀yẹ́ tiwa ní time a padà wá dẹ ní ó ní bọ́báyà àtún wá ní ni mọ́ nǹkan tá a ní ní bá a bá fílẹ̀ nǹkan náà ó fi wálẹ̀ ṣùgbọ́n ọlọ́run nígbà tóun ti ń jẹ́ ọlọ́run títóbi rẹ̀ ti ń bẹ pẹ̀lú ẹ̀ kò sì ní yẹ kò ní gbò ọlọ́run yìí ni ọwọ́ a máa bẹ òun ní ọ̀sẹ̀ kù fọ́bi ayé aláhi rabbi kuma tó kẹ́dẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin ènìyàn ti àlìjẹ̀ni ẹ̀wọ́ ní orí ọlọ́run ọba yín náà àwọn ta kàálẹ̀ yìí tẹ̀lé pè nírọ́ yẹ̀sí àdúgbò máa ń fi ìsàmá wá tì wà láàrídì kúlẹ̀ yá omi wà fi ṣáàni fọ́bi ayé aláhi rabbi kuma tó kẹ́dẹ̀ bẹ́ẹ̀ni tán ọmọ ádámà gbogbo tó oníjòkó ara rẹ jẹ́ ọlọ́run ọ̀dákẹ́ lẹ́nu ńlànà àwa bá a ṣe ní tí ì rọrùn yẹ̀sí àdúgbò máa ń fi ìsàmá wá ti wà láàrídì kó láyà mi wá fi ṣáàni fọ́bi ayé aláhi rabbi kuma tó kẹ́dẹ̀ bẹ́ẹ̀ni máa ń fi ìsàmá wá ti gbogbo ẹni tó wà lọ́rùn wà láàlẹ́ àtẹni tó wà lẹ́yìn ẹni tó wà lókè àtìlẹ̀ yẹ̀sẹ̀ àlù ọlọ́run náà ni kálukú ń bẹ ń wọ̀rẹ́ nìkan tí ó pè ní kọ́lọ́wọ́n ọyọ owó ń bi ọ̀rọ̀ ọ̀hún bó ti wọ́n lè ya bùtù lótó a ríluwẹ̀ bá a bá sì ríluwẹ̀ bí ọba lè bá wa sọ kọ́kọ́ ní ìwé sí wa pé àfọ̀hún nìkan lòun ní kọ́lọ́wọ́n ọyọ owó ń bi ọ̀rọ̀ ọ̀hún bí ó ti kọ̀wé náà lábẹ́nu ọlọ́run ọ̀sà mọ̀ a sì rápẹ́ rẹ̀ kọ́lọ́run ti lọ́rọ̀ rẹ̀ ó dàrú lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè kéré tó tó tóbi tó bẹ́ẹ̀ ló wọn mọ lọ́hún gbogbo bóun bá gí ibi àti aburú lòun máa ṣe ń gbogbo ògbà dájúdájú kò tí ì bá débi pé kọ́lọ̀ mọ́ lọ́wọ́ ń bi ọ̀rọ̀ ọ̀hún yẹ̀sẹ̀ àdúgbò máa ń fi sama wá tó wàlá gbogbo ẹni tí ń bẹ láyé àtọ̀run ọlọ́run ní kálukú ń bẹ kú lẹ̀ yẹ ò mí jojúmọ́ ọ̀nà tí kálukú ń gbà bẹ lọ́hún òun náà ló ṣe ń yàtọ̀ fúnra ara rẹ̀ àmọ́ jojúmọ́ wọ́n fi ṣe ẹ̀ ọlọ́run sì wà nínú ètò àwa ọmọ ádámà ọlọ́run wà nínú ètò ẹ̀dá kò sẹ́nìkan tó bọ́ nínú ètò ọlọ́run gbogbo wa pátába sí wọ́n lè pa tó olùsí ni wá níwájú ọlọ́run ọlọ́run nìkan lọ lọ́rọ̀ ẹni tí yóò jí tí yóò pe gbogbo tóun níyì òun ò tí ẹ̀ fẹ́ mi mọ́ níwájú ọlọ́run òun nìkan lọ lọ́rọ̀ àmọ́ ẹni tí yóò tó pé kọ́lọ́ mọ́jọ ọba jẹ́ olùsí òun náà ìbá pé kọ̀fẹ́ kọ́ bàjẹ́ òun náà ó ti tòsí nítorí kíni
gbogbo nta ba ni ta pa wo ka anjolu si npa re olohun ne kala loro hun o ni beere nkan kala won wa o se le ma fi ti wa se ki o ma jo lohun awon lagbara ka pa lohun yo won bi oro wa a fi tolohun se ka si ma be a ni bebe tori eleyi olohun afola bo ti wo to gbe wa kale pa lagbara ka fi wa ebi o gbogbo gbe si aye wa ti orun wa olohun jo da olohun ja sira daada ja so kale daada ani wa pelu wo olohun mo jo baje ولا قرآن عظيم ولا فاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المجدوب عليهم ولا الضالين سلام عليكم.